Mátíù orí keje ẹsẹ̀ kejì. Wọ́n béèrè wípé níbo ni ẹni tí a bí tí ń ṣe ọba àwọn Júù wà, nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti foríbalẹ̀ fún. Àwọn amòye wọ́n rí ìràwọ̀ Jésù Kristi, wọ́n rí láti ìlà oòrùn. Ó túmọ̀ sí pé gbogbo wa la ní ìràwọ̀. Jésù Kristi tó jẹ́ ọmọ Ọlọ́run, tó jẹ́ ọba, tó jẹ́ Ọlọ́run, wọ́n rí ìràwọ̀ ẹ̀. Ó túmọ̀ sí pé àwọn amòwe, àwọn kan wà tí wọ́n rí ìràwọ̀. Wọ́n tọ ìràwọ̀ Jésù wá láti ìlà oòrùn. Ó túmọ̀ sí pé ó ṣeéṣe àwọn èèyàn wà tí wọ́n ń tọpinpin ìràwọ̀ ẹ̀. Àwọn amòye sọ pé a rí ìràwọ̀ Jésù, a sì wá láti wá júbà ẹ̀. Ó túmọ̀ sí pé ìgbà tán rí ìràwọ̀ Jésù, kéèyàn bá rí ìràwọ̀, ó túmọ̀ sí pé a lè rí ohun tó wà nínú ìràwọ̀. Ìràwọ̀ ó lè sọ fún wa bí ẹni yẹn ṣe máa jẹ́ olókìkí. Lónìí mo gbàdúrà gbogbo àwọn agbára èṣù, agbára àjẹ́, agbára oṣó tán ti rí ìràwọ̀ ẹ̀, tán ń tọpinpin ayé ẹ̀, kí ìfọ́jú ọ̀run kó bá wọn lórúkọ Jésù. Òkúta ọ̀run, òkú ọ̀run mo fi fọ́ wọn lójú lórúkọ Jésù. Gbogbo àwọn alágbára òkùnkùn tán ń tọpinpin ìràwọ̀ ẹ̀ fún ibi, gbogbo àwọn agbára àjẹ́, agbára aṣó, agbára òkùnkùn, agbára ẹlẹ́bọ ológun tán ti fi ìràwọ̀ ẹ̀ pamọ́ sínú ìkámọ́ àjẹ́, mo gbàdúrà kí agbára wọn kó di asán lórúkọ Jésù. Kí agbára ọ̀run kó fa ìràwọ̀ ẹ̀ jáde, kí ìràwọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí tàn. Ìràwọ̀ ẹ̀ tán ti fi sí ìkámọ́, tán ti fi sí túbú, mo gbàdúrà kí agbára ọ̀run kó rọ̀ mọ́ ìràwọ̀ ẹ̀, kó sì bú jáde lórúkọ Jésù. Ọwọ́ tán ń gbélé ìràwọ̀ ẹ̀, kí iná ọ̀run kó jó lórúkọ Jésù. Kí ìràwọ̀ ẹ̀ kó tàn, kí ògo ẹ̀ kó tàn. Gbogbo ẹ̀bùn, gbogbo àṣeyọrí tán ti kọ mọ́ ìràwọ̀ ẹ̀ kó ṣeéṣe lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù Kristi náà wá. Àmín.